Oba ti aki yi o na le ba to ti fi ilana sile fun wa ibita ma to leleyi ibita si gbodo to leleyi oba na to wa da wa be to si wa to wa soju ona be e je gbogbo wo so pe alhamdulillah rabbil alamin Basola kana ko bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin alhamdulillahi rabbil alamin arrahmanir rahim arrahmanir rahim maliki yawmiddin maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim ghayril maghdubi alayhim waladdallin Amen. Ọlọ́run lo sura yẹn fún wa. Kó lo fún wa lórí ọmọ. Kó lo fún wa lórí iṣẹ́ wa. A fi sura yẹn kí Ọlọ́run. Àwa kí ànábì wa Muhammad. Gbogbo àgbà sọ pé aláwọ̀ sọ́lì. Aláàkì kọ́tì. Rabbaniya. Muhammad. Sallallahu alayhi wa sallam. Àwọn ọ̀rẹ́ ànábì òde. Oníṣẹ́ ńlá gbọ́wọ́ mi, a fi àmà bọ̀ jápọ̀ rọ́gbọ́rọ́ wa. Oníṣẹ́ ńlá, a fi àmà bọ̀ jápọ̀ rọ́gbọ́rọ́. Bàbá bí ó gbowó ẹ̀fọ́ náà náwó sí, sọ pé sẹ́lẹ̀ náà yóò sọ. Ẹni oníṣẹ́ ńlá bá ti gba ọwọ́ rẹ̀, ó ti kọjá nù. Ọlọ́run jẹ́ akọjá. Amina. Jẹ́ asọdá. Amina. Jẹ́ adéwájú ẹ̀rọ. Amina. Ọlá mọ́ṣá lọ́la kò wá ta. Ilé mi náà rí ra. Gbogbo àwọn àfáà wa, àwọn bá ṣàǹfààní lára mọ wọn, lára ọ̀rọ̀ wọn, lára ṣe wọn, lára ṣe wọn, ayé àtàyè wọn ọlọ́run jẹ́ ọba jẹ́. Amina. Àwọn àtàrẹ̀ kí ẹ̀yìn ìyá wa, òyìntún ya aláàdàlí máa ń ṣeré. A kí gbogbo oyin látòkè nílẹ̀. Ya aláàdàlí máa ń ṣeré. Ọlọ́run sì bá wa kí. Wà á ṣe wọ́n fèrè àrẹ̀bẹ̀ káyọ̀rẹ̀ lọ́pọ̀ sí ni. Ẹ̀sìn amínà lẹ́kẹ̀ náà. Wà á ṣe wọ́n fèrè àrẹ̀bẹ̀ káyọ̀rẹ̀ lọ́pọ̀ sí ni. Bá a ṣe wá fi ọlọ́run kì í. Gbogbo ògbésí ayé gbẹdẹmukẹ ọlọ́run jẹ́ máa bá wọn kí. Amínà. Táwọn ọkọ yóò gbé. Amínà. Táwọn ọmọ yóò gbé. Amínà. Wọ́n jẹ́ gbégbèsí ayé ìnira. Amínà. Ọlọ́run mọ́jà wa náà gbé. Amínà. Ọlá máa ń ṣàgbọ́. Ìyàgbọ́ wọ́tá ilé abẹ́ lárí ra wẹ̀. Èyí tí à ń bá lọ nípa Màkáídù Ṣàìtánì fi ń nìkẹ́. Àwọn apá èṣù, èrò èṣù, ìgbésẹ̀ èṣù. Ọ̀nà tí èṣù gbà ba ìdílé jẹ́ àlọ́pọ̀. Alákọ̀ọ́kọ́ bí a ti kà fún wa, Anaxobi Makani, ikọ̀ sí ẹnì kẹ́kẹ́ tí ò ní àléébù tiẹ̀. Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìn. Wà á nà rúlé kó lè mi ni ọ máa ṣe ìfàtún kábí ìhàtún. Àṣì ìfàtún kọ̀bí ìyà. Kò sí ẹni náà nínú wa tí ò ní ní darkness story. Ẹ gbọ́. Ẹ bá ara balẹ̀ torí ọlọ́run. Kí ni mo pè é? How dark history? Abẹ́nìkan bẹ́nu wa. Sẹ́nìkan bẹ tí ò ní àwọn àtàn àbí àwọn ìlàkọjá. Tọ́lágbára ó lè wà lọ́dọ̀ ìyá ìyàwó ẹni ó lè wà lọ́dọ̀ bàbá ọkọ ẹni ó lè jẹ́ lọ́dún èèyàn náà àìmọye obìnrin míì kó tó dìpọ́ fi ọkọ rẹ̀ ó ti gba àwọn ibìkẹ́ kọjá ọmọ eléko ni ìtúgò rẹ̀ fọ̀ ìtúgò rẹ̀ fọ̀ ìtúgò rẹ̀ fọ̀ lọ́lọ́run bá ní ọ̀pàdé èèyàn ẹni lọ́wọ́ ń fòfin sí pé má tún gò fọ̀ mọ́ èyí tá a ti bọ́ ọ̀fọ̀ ó ti tánu kọ́rọ̀ wa kan ọ̀rọ̀ nù lé kọ́ wa pè jókòó a ó ti gbàgbé ibi àti rí ọ ni. Lọ́rọ̀ tẹ́nì kẹ́kọ̀ọ́ ọmọ tá a ti jọ fi pamọ́ ká tó fẹ́rẹ̀ ẹni bí mo ṣe rí rèé o bí ilé wa ṣe rí rèé o bẹ́bí mi ṣe rí rèé o bẹ́bí gẹ́gẹ́ ṣe rí rèé o bàbá tó bí mi bó ṣe rí rèé o kódà tá a ń ná àkọjá nu ẹbí wa lélẹ́yìí o kọ́rọ̀ ọmọ ti tọ̀rọ̀ kọjẹ́ kí àwọn ìròyìn burúkú tọ́jẹ́ ti ilé wa àbí tara mi tí mo fi pamọ́ sí lọ́ní kan sọ.
ọdún kan ọkọ àtìyàwó kan ń jà wọn á pè wá bí a lọ parí ẹ ọkọ sàn yarí ìyàwó ló sì dalẹ àṣeyàwó ń ṣe ìṣàrà kan tí ń ba ọkọ ọdún jẹ táwọn ò sì mà tá a bá ti kọjú sọkọ ìyàwó ti ṣe ìṣàrà yẹn ọrùn yẹ́ẹ̀yẹ ìyàkọ owú kí ẹ gẹ̀gẹ̀ ìbẹ́ dákú ẹni àṣe bí àwọn bá ti ń kọ́ ìta mi ọkọ yóò ti ṣe báyìí sọkọ akọ́bà tó yarí kí ẹ tó wò ó kí a ní ọdẹ kọ sọ̀rọ̀ alálàájì kọ sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ní ẹ̀yàwó gbọ́ngbọ́n lọ ń gbà sọ̀rọ̀ ní ẹ bá bí ẹ ṣe máa yarí náà bí ẹ ṣe máa yarí nù ẹ wà rìn kódà bá a bá bá rí parí níjọ ọkọ bá ti ń rántí tí bá ti ń rántí bó ni ó sì rí lẹ́mìí ọkọ ẹ sọ̀rọ̀ ni ṣé ẹ mọ̀ pé ìròyìn tó sì lágbára ni obìnrin lè tan ilẹ̀ kó fi rí inú ẹbí èèyàn ó lè sin òbí èèyàn kó fi rí ó sì lè ju ara rẹ̀ lẹ̀ kó fi rí ó lè fi ọrẹ títa rí ti ń bẹ tọ́jẹ́ darkness inú mọ̀lẹ́bí ọkọ rẹ̀ tọba tí wọn á fi ń hùwà tí fi ń ṣe yóò máa ba ìgbéyàwó wọn jẹ yóò máa dín ìfẹ́ kù ẹ rẹ tó pé èèyàn kalẹ̀ pé baba alágbájá mu tiẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bèèrè sẹ́ẹ̀ ní bínú hùwù ní bínú ó nílò ìyá yín bínú ẹ mẹ́fà náà ní wà nínú mẹ́fà nílò alẹ̀ kúrò nìkan náà ní wọ́n ní ìyá yín lọ́pàá náà ní ọdún ẹ gbọ́ sóòótọ́ máa ní àwọn obì kan wà tí ń sọ bẹ́ẹ̀ sẹ́ bẹ̀kúkú tí mo dábẹ́ yọ ọ́ bẹ̀ ní pé kò sínú òdí ní àwọn sí ìbàdàn tàbí ìyà kò sí ẹni náà tí ò ní dark history bàbá tẹ̀ra wá jẹ lókù ọkùn mi ẹ̀ pàdé níjọ́ tí wọ́n ń báyà àti ẹ̀ tajà tí wọ́n náwó mi ó ti wù ọ́ kọjú àbárù kọjọ́ ọmọ ọ̀dọ̀ ní ṣẹ́jú ẹ̀ pàdé ọlọ́run àjọ ti dá yín lọ́la ọlá ti dé ìjà wa dé ọ wá pè pé lágbá má jẹ mọ ọmú jẹ o ti sọ fún ọmọ bàbá mi nínú jẹ ẹ ṣe ń sọ ẹtọ bàbá sọ sọ ọmọ bí a ti hí ọ ní sọ pàkó ìwọ ọmọ bí a ti hí ọ nígbà wọn ti yẹ aláya rẹ ẹbí mu gbọdọ ọmọ gọta ni ọ padà sí ibi tí wọn. Ẹgbẹ́sẹ̀ wọn lòun ló béèrè ọ̀rọ̀ làwọn ti fún sí ó sì tán lẹ́mí rẹ̀ nígbà àbájọ wọn ń gbélé tẹ́mi wọ ọ̀jọ́ tù síra wa sáfàní wà bẹ́ẹ̀ ìní pé gbogbo tó bá jọ mọ́ dark history nínú ẹbí ọkọ rẹ̀ dark history lórí ìyàwó rẹ̀ àbí lórí àwọn ọmọ yín àbí kankan ọmọ ń gbọ́ ọkọ rẹ̀ dákun lè sọ ọ́ nù a máa ràn èèyàn lọ́wọ́ ẹlòmíì tí ọ̀nà dálẹ̀ fọ́kọ rẹ̀ nítọ́kọ rẹ̀ ọmọ arántí tí ọmọ jẹ́bàmíjẹ́ ayérayé ní tí wọ́n fi pamọ́ nínú ẹbí wọn tọ́ hàn sóhun yọ́kàn sọ́mọ́lẹ̀ àníkéyìn ọ̀rọ̀ wọn lè mí rítẹ̀mí ò lè sọ kó sì tì lè sọ ìṣe eléyìí náà sọ a máa fà á kẹ́nu ọmọ èèyàn ọmọ lè tọrọ nígbà èèyàn bá wá náwó ní ọmọ tẹ́nu ọmọ ọ̀tọ̀rọ̀ kí láǹfààní ìnáwó ẹlẹ́ẹ̀kejì nìyẹn ẹlẹ́ẹ̀kẹta. Wà á nà òwúrẹ́ kó lè mi ní o máa yàtàwá já o ilẹ̀ yìí. Ìkíní kejì wa máa ń yàtà wájà o ilé yìí kò sẹ́ni kankan wọn tí ò ní ní challenge sì rí kí mo yún wa kìí ṣe gbogbo obìnrin tí ò sí ilé ọkọ ni ọmọ á ṣe o kí mo yún yín tọ́ ọ bá sì rò bíi tí ń déètì ẹ̀ lọ́tún déètì ẹ̀ lọ́sì tí wò ó sì rí bẹ́ẹ̀ má wò ó wípé ó ń ra àrùn ni ọba pé kí kí ló sùn ọ̀dín bẹ́ẹ̀ ìlà kọjá ẹlòmíì tẹlòmíì ńlá kọjá tọ́ bá sọ fún yẹn èyí ọbẹ̀ ní jáfíìsì àfihàn tó wù ọ́ fún àwọn àlàkọjá yìí àyípadà tó wá rẹ̀ ni ọlọ́run bá ti mú dákọjá rẹ̀ létí mọ́nú ìdílé a máa ba ètò ìdílé jẹ́
awa ma fa kiyan mo le pa wopo to mama o si le pan to ko fi ko jade nle ai ma yi obirin lo ko ko jade nle fun to ba di pe won le ba tan je mama tun sawo e lo wadi kankan lo se e lo wadi kankan lo so e lo wadi kankan lo bi bo ko enu je ideleyi awon challenges orisirisi to kaluku ti gba on benu elomi nisin oko fe fe ya ti won afẹ won a mo fe ran le won si fe ran gugu ti si wa lori lara obirin lara okunrin ya ti won a gbo pe a yawo to lo lodo re ti to meta meta mo si fon ila koja kan le fa ki sai mo se ogun le bi esa le bi ai ni oye o le bi bẹ́ẹ̀ náà lóbìnrin mi ẹni mi kan sallallahu alayhi wa sallam ọlọ́run kọ́ alẹ́ kọ́ pọ̀ lára nabi wa muhammad sallallahu alayhi wa sallam ẹ wo ìlà kọjá tí khadija ti rí tánẹ́bì bá wò ó ó sì ń ṣe kọ́ ṣọgbọ́n dìnnù ibi tí mo lọ nìyẹn o gbogbo ẹni ọba tí wo tí ọ̀yìn ó wò láwọ̀ jù ó lè ṣọgbọ́n dìnnù khadija ti lọ́kọ ó ti bímọ méjì ọmọ méjèèjì ti kú ọkọ ti kú ó tún wá ju ànẹ́bì lọ fún 15 years ẹ wo challenges ẹ wo ìlà kọjá tí èyí bá ṣe pọ́nà ọba gáìdì ẹ̀ ọ̀dọ́ òun ló lè fẹ́rù obìnrin bẹ́ẹ̀ bó ti wùyọ́ jẹ́ tẹni ọmọ tó ẹbí rí ọkọ̀ ẹbí tí ìgbóbì mí sùn rí kí wọ́n fẹ́ àjúzà kò nífẹ̀ẹ́ àmọ́ lọ wọn ajẹ́ ibi wọn dùn á wà léyìn zaza jà máa ń wá dáa kàrọ̀ bó kàrọ̀ máa ń kọ́ ọ̀la wọn là ní ààfin lẹ́tọ̀ káyọ̀dọ̀ lákà mímẹ́ ní wùdà wọn là sáwùbà yìí tí kàrọ̀ bó kàfà dára gbogbo wọn là sáwùbà yìí tí kàrọ̀ bó kàfà dára sọ̀gbọ́ oore tí náà ní orí rí àgbákò oríire tó sì láìlẹ́ tọ́jọ́ ti láìlẹ́ ó ń pàkàdé lára àdíjá lọ́fẹ́ ẹlòmíì sọkọ rẹ lò lára ilé ẹlò ọkọ tó yẹ pé ní ọba gbé ètò ayé ẹ tí ó fi débi tí lọ ọsọ ọnù ọkọ tí ó bímọ alágbàríkà fún ọsọ ọnù ọkọ tí ó bímọ gómìnà fún ọsọ ọnù bẹ́ẹ̀ lọkùnrin mí náà sọ̀yàwó bẹ́ẹ̀ nù kò sí ẹni náà tí ò ní ní ìlà kọjá máa ń yẹta wájà ohun eléyìí àwọn méjèèjì ni ó ní tí ó fèsì wọn rí tọkọ bá wá ní challenges ìyàwó tó bá ní ọlọ́run ṣogo lòun wà tọba kan lè tọ́ sá lọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́yàn oríire nítorí pé ìyàwó ò lè dúró ti ìpèníjà tọkọ lọkọ rẹ̀ wọ́n sì pa oríire ọmọ wọ́n sì sọdọ̀ lórí yìí òun wá sáà ní olè dúró ti àá ní òsì sùúrù léèrè ọlọ́run ṣogo lè mí lọ àwọn èèyàn ti àpò lọ́lọ́run ṣogo ní ìsìn challenge wọn lọ òun lè dúró de kọ́n bọ́kọ lọ́ba ló wọn ò lè farada ìpèníjà ìyàwó tí ń kọlu ìyàwó rẹ̀ kó fèsì ẹ̀ kọjọ ràn án lọ́wọ́ kó di nǹkan kó rí ó dé ó lè sọ ayé rẹ̀ nù ó lè sọ àkíyàmà rẹ̀ nù ó lè sọ dẹ́ntì ọmọ sàárẹ̀ ó lè padà sọ́dọ̀ lòsì ẹ gbọ́ yé dáadáa tí ẹnìkan bẹ́nu wa tí ò ní làkọjá ni tí ò ní pèníjà ó lè máa dùn lónìí ọmọdùn mọ́ ìyàwó mi máa ṣe tẹ́lẹ̀ ọmọ ilé ọkọ ìkẹ́ sì dàrú ọkọ yìí wọ́n gbọ́dọ̀ jẹ́ supportive husband kíyàwó náà jẹ́ kí ni supportive wife ibẹ̀ ni wọ́n ti lè support ọmọ wọn tí wọ́n èsì débi tí ń lọ. àbá bá ti di pé bá bá ti kọ́kọ́ mi kọ́ kẹ́mi àdánwò ni iná bá ti kẹ̀yàwó mi kọ́ kẹ́mi wàhálà ni torí pé ní ten wí yóò sì lórí ọmọ tó bá ti sẹ̀ lórí ọmọ àgbákò ni. ẹ gbọ́ yé dáadáa mọ́ ọ bẹ bá béèrè lọkùnrin mi ní ìsìn kí ló ń bẹ bẹ́ẹ̀ ṣe mọ́sí ná ní ẹja alágbájá náà ni òun mọ̀ kàárò dára ẹ lákùn sí ìdílé lọ fẹ́ omi òun mọ̀ kàárò dára bí ọba mọ̀ kàárò dára jí ọ́ tẹ̀bà jẹ́ ọjọ́ kàbásí mú ọgbọ òṣùpọ̀ ọjọ́ ọlọ́kà lọ́rọ́kà yọ ṣẹ̀jú káyé èrè ọ́bàjẹ́ lọ torí oúnjẹ lásán torí oúnjẹ lásán ọ fẹ́ yàwó òun ọ̀ràn lè ọkọ wọ́n pààrọ̀ mọ́tò òun náà lọ ájò wọ́n gbọ́nu owó gbọ́nu owó sáàdì kò ní níbi ó kù sí bẹ́ẹ̀ náà làwọn ọkọ̀ wa náà
ta ba ti jo wo wi pe ni pe ni la koja re ka ran lowo ka kun lowo wallahi le yo fi debi tin lo gbo iya wa se da bi awon iya ajeta bayi awon iya ajeta gbo ka so kan lara won to ko won ni be na ni mo gbo pe si aye won ko won ni sa wa to ni ri fe e wo awon ma ti jeta e ma gba awon professor orisirisi professor orisirisi doctor orisirisi awon ma ti a ti n kare ti o debi doctor mo eto debi doctor ogba doctor alabere lo gbokada sori ire ni fun malebi ifarada eyan ifaraji eyan nbe na agbarika tomi eyan o se abi olohun olohun je eni farada o awon ta ajo kan na olohun o ja wa nu o le gba yin be ba se ri o imi ka gbara wa ba ba se ri na fi debi ta n lo olohun sa mo adebe an lo amen ola ma insha allah la quwwata illa billah.